ti asa eku dede wo ye eyan wa oruko ti emi ni akogun taishoyola mo ki wa kaabo so eto wa eto yin arojile oyoruba arojile owo eto ni so pe ise igbonse a ki firan omo eni a pa owo fun awon to ba ni irewesi tabi mele lati se awon ise pepepe fun apere obirin miran to ba joko ni yara igbalejo won la ni iseju meji ohun nikan o le ran ise orisi bi mefa bo se ran taye ni ise be mo ma awon kehin de ni ise la se ko bibeji ba kan re lomiran ninu won bo ko se to ko se nile omo odo ba ma gbedu se bayi fun ele ti mu opolopo won ti won so oko ti won ninu ani mi ninu won gan ka lo se se ni o le ni ki omo odo ko ba run gbe oyun siku amo ile yo ran fun lati se so ba kan na e ka foju wo ka boju wo nkan to sele si mama junior ni odun die seyin ni asiko kan epo petrol won awon eyan so mi ni won lo ti won lo nko sundays ti won fi danu ina ni won da lowo nile awon ya junior ti won da nita gba to n de lati bi to gbe lo bo ijoko lo wa ni ki omo odun meje bi ko lo da petrol sinu ẹ̀rọ amúnáwá wọn ló kọ́ dẹ̀ tán ni ẹ bá lọ ní ìdá petrol sinu ẹ̀rọ amúnáwá lọ́wọ́ ni kíní ìṣeré tó wà nínú àpò gbáyẹ ló bá dàálẹ̀ àsìkò tó dúró mú gbogbo petrol tó dúró dà sínú jẹnẹrétọ̀ ìlàjì ló dà sílẹ̀ epo ìwé aṣàn lọ síbi tó bá ti ń dáná bó ṣe gbaná nìyẹn gbáwó ibi tí ọmọ ìjọba ní kó ń ṣa àwọn nǹkan ṣe tó wà ní ọwọ́ ẹ̀kú nínú ìtàn gbé jẹnẹrétọ̀ sí tó kó sẹ́gbẹ́ kan gbé padà yìí kó ń fa jẹnẹrétọ̀ báyìí tí jẹnẹrétọ̀ náà gbaná gbáwó ọlọ́run ló yọ ọmọ yìí tó gbogbo ara lé wọn pátá àtàrà àdúgbò gbogbo wọn lápéjọ tó bá pa náà tó bàjẹ́ bẹ́ẹ̀ bàbá ṣe dáná sun ilé nìyẹn ẹ ká tó fojú wo ọ̀gbẹ́ni aránṣọ tó lọ nílẹ̀ rẹ̀ sí aṣọ tó yẹ kó gé fúnra rẹ̀ ló ní kí ọmọọṣẹ́ lọ gé bó ṣe ba aṣọ oníbàárà ẹ̀ jẹ́ nìyẹn ló bá jẹ gbèsè ẹ ti yẹ ká wo ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní iléeṣẹ́ ìjọba tó yẹ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó yẹ kó ṣe fúnra wọn àwọn ẹlòmíì òun ni wọ́n mọ̀ máa bẹ̀ tó yẹ pé nígbẹ̀yìn gbẹ̀yìn àwa di wàhálà sí wọn lọ́rùn ìmíràn wa máa sọ pé ayé ló ń ṣe òun ó ti gbàgbé pé fúnra òun lòun ṣe ara òun ẹyẹ ṣe ìrẹ̀wẹ̀sì ẹ ṣiṣẹ́ tó yẹ kẹ ṣe ní àsìkò iṣẹ́ ìgbọ̀nsẹ̀ a kì fi rán ọmọ ẹni àròjinlẹ̀ owó yorùbá ni ẹ jẹ́ ká fi kọ́gbọ́n èmi náà ni o ọ̀ṣẹ́ ìjìdè arẹ́rùn ọmọ ẹgbẹ́ ọkọ ọmọ ìgbẹ́ ọgbọ̀n agogo èmi ọmọ ọba ọlá ẹni ló ń kí wáyé pé àṣà yorùbá owó yorùbá kò gbọ́dọ̀ parun tí a bá yẹn tó ní ìbéèrè tàbí àmọ̀ràn fún wa lórí ètò yìí ẹ pè á sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà ní ojú ìwòran yín tàbí kí ẹ jíṣẹ́ sísàlẹ̀ àwòrán yìí ẹ ṣe púpọ̀ lágbà ọlọ́run á tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ó dàbọ̀. àròjinlẹ̀ òwe yorùbá pẹ̀lú akẹgun taiwo sọ́rìn ọlá ẹ̀ mọ́ gbọ́ ọ.